Parce que je m'en fous du roi. A la la dio ma la dia papa la dia. On te fait un bout de musée la diva. Alias, mais on est dans ça. On le regarde pas. Capital G, Fuji Basso. Ali Fuji Leo. Capital Fuji Mayo. Oh, Adibu Fuji Basso. Alors, il faut que nous nous volons, nous t'abattions, et nous avons dit que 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 nous tennis, on fait un jar, on tape football, on touche à l'écart, Goro, la Gopasuma, Antibalama, Yawan, Nabi, Kanomore, Kompaba, Lukangwasa, Ijaba, Muni, Mobante, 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 Ijaba, Muni, Tu meringue yato, on doit y iba, on a son camion de goro yaba iba, on modu chaque fois la maille guin genera iba. Que one the ultimate, on t'a sorti la colère le yo, la mèche l'oncha ya yo joy bien, 50 years back de bash, back back back, on doit y fuji chebe be ko bebe nu bebe toni tilo alu yo to do shoba, inu adio sidi adi vi sidi, on t'a sorti, ikan tu le yi, on le gogoro la colère, on doit y fuji lo chere fama di fe lo pa ekpila eko, fa di tu fe du keke ni on kwa fe nu royi, on le gogoro, toni tilo alu yo to ka fio fio, on adio sidi adi vi sidi, on t'a sorti, atele ta tu ma koli e ni oni le gogoro mejeji ni kera ke one the ultimate ni ku wara roku suraki witi witi lonta maketa dan distributed by Sarulat Music and Films International emission wa maketa tuzuro na agege muto road mushi telephone 002-305-3461 at 002-368-8615 oti jadi atete nora tinyo hulala amode majadi champion at 50 inkoju nkala lo utomoga amode majamu sign connection of London osojo ibi egbobo London rogugu keke mititi uwola lo sofu oga na fujo me ya wano bijimola paso wolu London alabi watura kada sheriff amode maja uke jago uka siara egbo uri egbolu ewu siya etuwa wolo koloko janke janke ya lat America Canada London Dublin Dubai atawante kotokbo iwole ewo odio sidi adimisi sidi pasuma tak bi akori eni amode maja de champion at 50 ukoja afenu ro yuti jade maketa dan distributed by Sarulat Music and Films International emisi oluwa maketa tuzuro na agege muto road mushi telephone 002-305-3461 at 002-368-8615 odio sidi adimisi sidi pasuma tak bi akori eni amode maja de champion at 50 uti jade ba yete tilo ratinyo Ikunu dede go lasa, awon ton ikunu. Awon momo die, ikunu shoko dada so mi. Jari bo dodu, o jari ba so ma dalu barika. Kwano ni le faji da won eyan ti gbo pe o. Ori aro ba o, e ba ti e pe e wa o. Awon ri ba su adoro ba. Ijoba boga ojo Ijoba boga ojo Abro osho ni o te mi osho
ijọba boga oṣe bi o ti yaru bi o ti yaru ọlọpa oṣe adupa oje bi o ti yaru ijọba boga oṣe ba tọju suraju ọmọ ọga ilẹ oṣu ri ni ọmọ ti yaru oṣe gan oṣe wa lere ona o saipo wa le tawo saipo ona o da o sese oṣe wa le wale e o mo fi na ona o la ba kan awo bi so e o le ta soso bí sùn ló bẹ́ẹ̀ sí àwọn aláàbá ká bá tó bá kólókó oníbàṣí máa ń dá ọmọ lọ́mọ ó ṣe mọ́ fi gbogbo àdúrà oníbàṣí máa ń dá ọmọ lọ́mọ ọjọ́ máa fi àdúrà rẹ̀ ojo mo fi adura omojo ojo mo fi adura o ojo mo fi adura re o ojo mo fi adura o ojo mo fi adura re ojo mo fi awo ti disu àwọn tí ló tẹ́sí èèyàn náà súnkọ̀ mi ẹgbẹ́ ọba ti wọ́n ta o ọmọ náà ó ṣe ọmọ òfin àdúrà ọmọ fi ọ ọmọ ọmọ fi àdúrà ọrọ èèyàn ti kókò mọ́ṣọ́ oṣù kókò ọ̀gá mọ́fì kókò fi ọ́ tó yín mọ́ṣọ́ ọmọ ṣe kókò rẹ o alẹ́ ọjọ́ gbogbo ìrọ̀kẹ́ ọ àná ọ̀ṣẹ́ gbogbo ọjọ́ biọ́nẹ́sì àárọ̀ oṣù ọlọ́bì dúpẹ́dúpẹ́ ilé àdúgbò dúpẹ́dúpẹ́ mọ̀dàrà fẹ́ mọ́ dàgàbí mọ̀dà yúrù ẹ̀ lọ́ṣọ́ bàbá tánilẹ̀ rí ọmọ ìṣọ́ àjíní ni ìwọ kò yọjọ́ dúpẹ́ yóò àjíní ìlànà yọjọ́ dúpẹ́ ilẹ̀ bíyànjẹ́ ẹ̀ṣọ́ṣọ́ ẹ kọ́rí ẹ̀fún àjíní lélẹ̀ èyàn tó jẹ́ slapping látẹ̀yìn èyàn tó jẹ́ slapping olójú wáṣẹ lélẹ̀ ó tún sèjú àjíní sèjú olójú wáṣẹ mọ̀dà tánilẹ̀ rí ẹ mọ̀dà yúrú ẹ mọ̀dà gàbí mọ̀dà ráfẹ́ oṣù bíọ́nẹ́sì blessing and success bíọ́nẹ́sì promotion èyàn nílùú london òun ni promoter àtàlà bíbá sùá ṣé òun ló promote alábí bá sùá o èyàn nílùú london òun ni mr jẹyọ múṣẹlẹ lọwọ òun ní bùnmi jẹyọ kó ṣẹlẹ lọwọ òun ní bùnmi jẹyọ kó ṣẹlẹ lọwọ oṣù bíọ́nẹ́ sí lọ́ọ̀tọ́ òun látún dá jẹyọ kó ṣẹlẹ lọ́wọ ọ̀gá nọmba mi bùnmi ilé jẹyọ mi àtọ̀dá jẹyọ nọmba wà nọ́ka àtọ̀dá mi jẹyọ ọ̀gá o. Bùnmi jẹyọ ọ̀gá o àtọ̀dá jẹyọ ọ̀gá o sáwọ́ elépe ọmọ ọ̀gá.
show mo fi ma re o a to ti gogo o na o gogo o ga o o na o gogo o ga la o se pi po so ga o o ma na o gogo o ga o eh e ka bo si ni agbara pa se ko Wani mo leru ku mo ni disciple O je seri O je soyi Wani mo leru ku mo ni disciple Te ba ri mi aye ma so de ko apa Bo wani mo kari se da so ke mo ka pa O kan la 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 Bos O kan la O je soyi Ya o pepe moso Ewo se ni o lo so Ya o pepe Awo bosi Awo ti mo fi awo lo dance Ile se yi Se yi na ga ba o se bo de ba se Eh se yi so mo lori to korin sayin lo Sowo lori to korin sayin lo Ko leti ni abe go be pa Ko be pa ni abe go leti Se ko leti ni abe go be pa o O du da pe o ga la ye ma re to so yi pe o ko mo O ke le po Ọdún sọ pé ọ̀gá láyé máa rẹ tọ́jọ́ ìgbó. Ayé ká pẹ̀lú ọ̀yàn lè wà ọba tí yóò. Ṣé iye òkè lẹ́pọ̀ o? Àyà pẹ́pẹ́, pàṣẹ wà ló sọ pé o. Àrí àìsàn ọ̀lú kíkẹ́. Bóyá ìjà tó wọ rí. Ṣé àwọn tó fowó ṣeré? Àwọn yóò fi ṣe ṣeré. Náà ṣe mọ́ láti ọkọ̀ òjò ti gbọ́. Fatima ló sọ pé Fatima o. Egungun tó bá pè ní ogógó. Ẹ bàdájọ́ fún kò burú o. Ọmọ ṣe ogógó náwó náwó. Àwọn ọmọ fi ilé ọba ẹ̀dùn oṣù kan o. Mọ fi àdúrà yẹ oṣù. Orí kí gógó mọ́gà nìyẹn. Ilé ogógó ọ̀gá. O ṣe kókó ọ̀gbọ́n ọ̀dọ̀ ọ̀gbọ́n ọ̀gá. Ó máa ná o ilẹ̀ bá ṣe o. Ìgbà sí ìmọ̀ ẹ̀kúnlẹ́kúnlẹ́. Ó mọ̀ ṣe kókó ọ̀gbọ́n ọ̀dọ̀. Ọ̀gá ti mú fi àdúrà. O ṣe súnkì mọ́kíá. Létẹ́sítì létẹ́sítì òtá ẹ̀. Ọ̀kan bá àti ọ̀rọ̀ ṣe. Pàtẹ́jù bí i NS. Aloṣọ lami inú bẹ́. Promoter nílùú lọ. Ìyóò lọ bọ̀. Ọmọ ọdọ ìgbò ọmọ gírọ̀sù. Bọ̀wá sí ìmọ̀lẹ̀. Àlàfi mọ ẹ̀kún o. Ẹ̀ṣẹ̀ kọ́nà. Ìdàmú òṣèlú. Oṣù mọ fi àdúrà. Ọmọ ṣe ó mọ fi àdúrà. Ó náà o ṣẹ̀ṣẹ̀ yé mi dáyọ̀ oṣù. Ilé ọmọ fi àdúrà o. Ó náà o ṣẹ̀ṣẹ̀ ẹ̀dẹ̀ dáyọ̀ oṣù. Oṣù mọ fi àdúrà. Gbogbo ọgbà ọ̀tún agbágbá òsì bàṣọ. Agbára pẹ̀lú ọṣẹ́ àgbàdo bàrà sí. Ọmọ yẹn oṣù mọ fi àdúrà. Oṣù òdiwọ̀n. Oṣù police officer mi wọ̀n ṣe D1. Eyagun lẹ́yìn ẹ̀rọ ṣẹlẹ̀ àkàtọ̀ ṣe. Ó ti tán. A ti yanjú ẹ̀rọ àti ẹ̀rọ gbáyanká.
you play. I'm going to go to the house.
sorry. What you beg on? Last of the flower. What you beg on? Oh my God. Say, Basuada, I love you, don't you? Basuas, Basuaria. Some of me, hey, Basu Chicago. Say, you're Bella, do you believe in my name? We are the other, you're very well. Ojo sabo ni o tun mu ewa awoko o ja fe ti boruko e ka ka bo ti pe ti pe so bo ti pe ti pe ojo ka ka bo o wa top top omo tomu tomu I see you, I love you always. Love you that way, you don't know. I'm not going to go. Oso sipu ayin dogbo baso Ayo lele fe esu Sai bon bobo jaye ayin dogbo baso Ah sai bon mini jaye o Sai bon mini jaye Sai bon mini jaye so good ni apa ori si gbogbo ta e mo so ko ti o sai bo ri ni ta e awo turu sai bo ri ni ta e o se to ri lo gbogbo ni sai Osu oba ke. Ola naja ejeja. Aye sita o si ma mo. Aye aye e ma do. Arewe ti osu oba. Omo loja ati rawo e arawo akoko aso be nomo o so mo loja aji baba ni wo bo yona o aso be nomo eyo bi abo balika tata I will tell you. Oh my God!
Ola Baba Mistura. Oshé Jakala Boni. Oshé Dagote Namatu. Oshé Big Champion. Oloko Mini. Sile Wano Koko Dubai Tele. Oti Di Malaysia Nise. Oh my dear, to go nobody. Ilu Cairo, yeah. Egypt, that's to go nobody. Yeah, Ilu Cairo, yeah. All of that, you are still out of me now. Baba was in Gori, Baba was in. Baba was in Bao, Baba was in. Suleiman, oh, Mojo. Suleiman, oh, my lips, oh, Mojo. Eh, Suleiman, oh, la lompo. Oh, no, me, lego, Suleiman, oh, la lompo. Oh, come on, let's go. Government House. Ah.
Oya, ara le aja, yo ti de ko. Oya, koko events. Oya, soro. Tell you. I was in the middle of the job. I was in the middle of the job. Show me. We should. Some people change. Anyway. We should. Ega bo si ni agbara pa seko Ta oni mo leru ku bo ri ni seko Awari awari Aweru ku basu awari Aweru ku basu awari awari Oni mo leru ku bo ri ni seko Awari disciples basu lele awari disciples basu Hallelujah. Everybody me a ye ma so te ko apa. Wa wa ni mo gari so da so ke mo ga pa. Okala, okala. Okala. Boss. Simbi wa pa mi o. I'm going to go to the house. Okay, Baretta Wale. Okay, okay. Oh, worry. Baretta Wale. Your missus, okay. Oh, your missus. Thank you, sir. Wow. Hey, Ijaya. Oh, sir, Felice. Emma, Kira, worry. I'm going to go to the house. Sọ̀rọ̀ sókè kan pè ní sùúrù ẹ sọ̀rọ̀ kọ̀ọ̀kan. Ó ní èkè, èkè wà lọ́wọ́ ẹ, ó ti ẹ̀dá. Rémọ̀, eléyìí lékè lọ́wọ́ o. Èkè kí ni?
ojo Sunday oke to ba ti poru pe lola ko so ko wa ni basoki eh oni ekere Okay. I want to have 20,000 $20,000. Oh, my, you daily beba. Oh, the money. Masoki, you daily beba. Hey, you're my wobble. Owo da won ki olofe bi ti mo ba de se ni ki ma ki olofe iru yo mo ya ma wo ni ah bi ti mo ba se ni ki ma ki olofe o daru kan fun mo wa iwa wa lo pe olowo ta lo pa eh eyin omo wo be omo wo be omo wo be ta lo nfa iwo na nfa eje Sasa mi na ti mo wa Ah o se ile baba beji ti mo wa Awo chi Awo Mr. Chi Awo Capital Chi Awo ti government Sasa mi na ti mo wa Mo fi adura ti mo wa o Gbogbo adura Dangote number 2 ti mo wa o Eledu ti mo wa Ajibola la bagala ganda Oh elulu ye pa epo fun sese Elulu ye pa epo fun dangote Elulu ye pa epo fun mi alaje o Abo shodi sho ma dora O se ma fi nga dura o O na o sese mi da o Ose mo fi adura o. Okay. Ose da kote. Number 2 sese. Iwo gba fun. O di na na ga o gba fun o gba so. Tori pe o gba fun. Awon kan gba fun o kan. E so wari ise mo so. Oni so gaga e so fun o to mo. Awon fire. E mo mo ri de o ra ri. Oya baba beji. Oko kafila Oko lola Oo Ikeju ti dai Ojo ti npo Ika ti dai ha Ono ti jo Yo sai po ko di ojo Awo fa bi scorpion ojo Amira kafe Iya la jo mi ha Esi gaga gaga yo Aso mu kono Sọ ti wa nlẹ ẹkùn rẹ. Sọ́wọ́n aṣọ mú ń bẹ́ nílẹ̀ rẹ pẹ́tẹ́. Ẹ fún yọ ní SARS nìkan. Ẹ fún kúre mọ́ nìkan. Ẹ fún Gbẹ̀ngà SARS nìkan. Tọ́tọ́ bá pè mẹ́fà jí ìdọ́ àwọ̀. Ẹ fún Tábàlíngà nìkan. Ẹ fà òkọ́ àìdè nìkan. Ikan to ku wo se mo yin o e mo fun ja ku se ko ma bi la ka be baba pa lo nse o fe ikan to ku bo ya ka mo fun fe ko lia so sile o fe ikan to ku eh ka mo faro we ti ko ma mu lo a ye fe o ti fe ye fe e sha na wa na abo fe baba e ba mu ko sha na yin na olohun da yo sese Bọ́nà ṣàwọn aṣọ mú ń bẹ́ nílẹ̀ rẹpẹtẹ ládùúgbò yìí. Ọyà pa òkè. Sẹsẹ yẹn sọ bẹ́ẹ̀. Okùnfẹ́ méjì méjì sẹsẹ yẹn. Okùnfẹ́ méjì méjì sẹsẹ yẹn. Dangote ń gbọ́. Ṣàwọn aṣọ mú ń bẹ́ nílẹ̀ rẹpẹtẹ pàṣẹmà kúlékúlé. Bàbá pé mẹ́fà ẹ jẹ́ àpè. Sanọ́kùn làkèrè lè fẹ́ bá. Yomi sá àṣì àgbà kan. Àwọn òṣèlú àlọ́ ń bá. Bẹ́ẹ̀ni.
gasa si agba kon abira kawe ayan body agba kon so ma ba ikuro mo agba kon ebu ta ba le ga ni meji e te se tu iwa wo baso baba fero tu so nko ba se jaga oku fe meji meji ni ara sese ya meji meji lo ma je ti e oku fe meji ni ko raye o le ari bo se to oku fe kon o le kaun lenu meji meji ni sese ya olohun fit dada pe tori e lo se ba n pe meji beta alapata ni ah ola alapata ni ah yo agba tin de mi o le se ruko be won ah baba yin going to 50 mi le ma dara mi laifu se lo so nbe ni le re pete so won so mu nbe ni le ja burata la dupo yo eh saibo solo sombe ni le repete la dupo yo baso kabo sori sopo opo okay elo ko wa ke fun ta ba ni ka ni ile se se mi da omo mo so mo ti le olu o capital g oku fe meji mr g g pati gobo awa de jaya pati gobo awo discovery awo dangote awo teledu awo cyborg coding pati gobo ega ala pata sese ye ala pata sese ye ewure to ba ti po dada awon ewure to ba ni rupo ye to ti po awon to ti po dada emi lo fi joke lado du o ni baba yi ti jawo ti po ayo kun gogo 50 ah ma gbo ti pe tere lowo awon balika wa so fun e mo ti jawo ti pe goda baba yi o dabi gba kan mo iṣẹ́ ni sinna tijọ wednesday ni sunday kò sáyè gbàgbọ́gbà kan táyè wà ní ẹ̀ kò sáyè ṣé màá ti ṣe epo jọjọ ìtọ́ màá tó máa lọ ṣe kòbàkòbà ní agilóde mẹ́pàmì ni wọ́n táyì kan ayé ìgbà kan wà tó pé eré méjì láàrin ọ̀sẹ̀ so ayé máa ń wà bọ́ọ̀ sí tó pé látijọ́ tuesday wọ sunday ṣé láti tuesday tó ti kílódé kò sáyè mọ́ mo ti lo oluwa yeeeh kilo eleyi yeeeh ati ẹbẹ yin wa o yeeeh kiriririri kowa alabiri ẹ o alabẹ ijọba. Ọlọ́gbà ìrẹ̀lẹ̀ àkàtà one more time àti ẹ̀mẹ́ yín wà o gbogbo snapping látẹ̀yìn bóbá àṣírí káfí ìyá mi ó ṣàmọ́mọ́ ó yí ẹ̀ nà. Koko ese asere omo mi o ti le ko omo dada awon yawo ile awon ife gba ti wa mo agboro ti si ile si wa lo se abi bawo ni ago ti doko le ko si koko ago wori. Iba ase agata yankwa ase sojo gbogbo kodi yanko yanko gbogbo kodi iya toju saipo yanko gbogbo kodi iya odi striker awo striker computer village oso oso yanko lere eyan oso
Oje akoko ni ya. Oh. Aba so ni jayo mojo. E aba so ni jayo. Aba akoko ni jo. Awo toro ko Sunday gogo janka. E o tasika ganga yanko. E o sai boni ogo yanko. Oro bo. Oko le la mi resi. Oko le la to ta resi yoso. Oro bo Sunday awa. Oso yanko ko ni mo mori awa. Iba so e ganda. Ba so ra e da. And you know, so I do for you. And you know, so I do for you. I Amo ya na mi juwa ijoba baba baba oga baba egbon baba eyan ba o ijoba o oga ti won leyan ti wa paso ti wa o ijoba o ijoba o Ijoba, Ogaba, Baba Oba, Egbon Oba, Eyan Oba o. O ni kan na ni. O ni kan na lo ka Oba, Egbon Oba, Ore Oba, Eyan Oba, Ijoba en na ni. Tori pe ko fe ki lu o ba je. Lo se jore gbogbo won, lo se je gbon won, lo se je. Ijoba, Ogaba, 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 Let me do Joba. Oje, oje, aja kama Joba. Ora Joba. Ori Joba. Imora Joba. Oji Joba ba se. Ba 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 tu ni go wanche. E ba de go wanche. Go ba inte ba ba se. E ye shama o. E ye lele ba ba se. Everybody bata I want to be there go to bajo fun gbogbo yi eye ma da olohun e fi won lo ko sai mo omo alaja jalo ba sai mo ti pisiji o ma tewo lo ti pisigo mi raye eye ma gos ko sai wore lodo mi o ba so Mo ta were lai kule bazo, ko sa were lodo wa mi. A o ta were lai lodo ja. E ma fa were loyo mi. Mo ta were lai kule. A o ta were lai lodo ja. Olope na nu iba wa si na tu Alaji re o omo alaja re o baba alaja o emi kan na ni Alaji ji wa omo alaja baba alaja o emi kan na ni o baba were loyo abi mo buji ji wa Capital Fuji Jiba o Ali Fuji Tarian
alase wasbare konso alabi mole o to sai were lodo wan bi awa to ma to baleja ewo bi ewo bi iba se weze kun kun iba se ladu ka ka fu alagba weze bo ipe pe fu iba se ladu ka ka fu eh ma bi di o
gbogbo apa gbogbo gbogbo anikun ẹmu wa le o. Tẹ́bí wo sẹ́bọ̀ iná sọ pé ó orin tí ń bá ń kọ́ kò dẹ̀ lè ṣá táwọn kan bá ń jókòó lè rẹ̀wọ̀n orin tí ń bá ń kọ́ kò dẹ̀ lè ṣá táwọn kan bá ń kọ́ kò lè rẹ̀wọ̀n orin tí ń bá ń kọ́ kò dẹ̀ ṣọ́kí ẹlẹ́jọ ìjọ ṣọ́kí ẹlẹ́mọ̀ ìjọ. Manager o ni manager o ni ba se lejo o ni manager isa to bo lowo ebi se lori e ope ni are awale ni lo se lego. Kilo ṣẹlẹ̀ gan-an, kò tí ẹ̀yàwó ọ̀nà ọba ṣe. Báwo náà wá ń jókòó lé ọ̀wọ̀n. Gẹ́rẹ́gẹ́rẹ́gẹ́rẹ́gẹ́rẹ́. Ó bá ṣẹlẹ̀ ìjọba. Ìjọba náà yóò wò ó. Bíbá ṣe é làásì ẹ̀ o. Ọmọ yà wá náà mi náà gàtá. Ọlọ́dà ni wá sí látún àlàjà o. Bàbá bá gàtún mi cookies. Dádùn rọ̀kì wá ọ̀gọ́ mọ́ta. Dádì àyìnlé wá rí ìgbé ha. Bàbá sunkún mi o. Ládì mi jẹ́ èso tán. Ọ̀pọ̀ èmi lámẹ́ríkà lọ lọ́ládé. Ọlọ́dà bí àmì rà lọ́tọ́ntà o. Lẹ́bà bá Ali Aji Chicago. Bàbá Junior lẹ́rìn. Alábí òwe àgbàtà o. Pọ́nà orin tí bá ń kọ́ kò dẹ̀ lè ṣá. Táwọn kan bá ń jókòó lè rẹ̀ wọ̀. O ṣe. Ọ̀rọ̀ pọ̀sán dé èwo ṣe. Ọ̀rọ̀ pọ̀sán dé èwo ṣe. Ọ̀rọ̀ pọ̀sán dé èwo ṣe. Alábí òwe jàǹkà. Jàkárá náà rìn òru o. Jàkárá ìjà rere sẹ́nu ọ̀hìn rè ó pàṣẹ. Ẹ̀gbọ́n náà ìbò náà tóbi. Kí lorúkọ bí? Ẹni ẹ sọ pé Simbi ṣe mọ bí ni? Bá ní wọ́n mọ sùúrù léèrè àá. Wọ́n wà á. Wọ́n ti sọ lórí. Kí ló rú bọ̀ bí? Wá ìjà ẹ̀nà pọ̀ bí o. Kàǹkà ọ̀nà pọ̀ bí. Ajímọ̀lọ́gbà súnmọ́. Ó súnmọ́ àdúrà. Ó súnmọ́ lọ́gbàdo. Adálàkùkọ́. Ó súnmọ́ sango. Ó ń lọ nìyẹn. Ó ń lọ nìyẹn. Ó ń lọ nìyẹn.
alagunga legbe lagbado gege lo se gege alagunga legbe lagbado kefu o to do ara fi wo a awo lori re da o gbogbo bo si ore o mo la e lodo wasiru wasma o ti lo se ti e omo ya mi awon ina won ti se ti won jade o ga o da ke yan loruko o awon yibo ti sare se wasma record o ri Hello, hello. Hello, hello. Tube. Good party. Go on, hello. Hello, hello. Hello, hello. Hello, hello. Original, hello, now. I'm going to go. Original ere yi ere yi se ti ibo to ba ti ri ti ibo ko ba mu lo fun yobu ko fi se stand mu stand omo ti ba wo omo to ko sowo e mo de jo last star ni bo re Always, go before. Sese, always. Oh yeah, yeah. Why wale kwale? Zoda yoyi. Always beka. Wale alausa. Wale. Oh la misas. Wale. Oh yeah. Eto de. Elo be yoyi yoyi ni. Alapa ede kule. Oh wale misas. Zoda yoyi. Oje alausa ti lomo. I would always you me timba omo do ko sowo omo do ko sowo iru ma la lati o bojo la style le ri e bojo la mu standi le ri e o bale o ga e ga go o be a pati mi lo ah eyan mi ran ki e Timba omo do ko sowo Bojo la stani Mu stani lowo yen O ga police Star police Olopa wa singa Olopa singa Ipo ipo blo kan si O se o ya Stai te ma jo ninu video to fe Mr. Young Le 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 Youth Assurance Youth Assurance Don't worry about worry O si kere I want to Youth Assurance Don't worry about Kilo jebe Ete lu oni Oni Ok Basi oze kule kule Ewe miwe Samu Eyi ti jaye gbadun baso gan Olorun Pasegwa sere fun yin o agilede
That is a constant. Hello. Ah ah. Hey, you're ready, Pastor Tipo. Okay, ah. Auntie, we will be okay. Yeah, like you, like you. Ah ah, sign for sure. You want to be shine? Tala in here. You know what you do? Oh, no, ah, sign for. Have you? Have you been a fan? Have you been a fan? Ah. Have you been a fan of the battery? Only Latin Ajo told me that. Ah. Got the back bed, you like it. I want to make a membership. I want to stay cool. I want to put on that. Oh, I don't want to be out here. I want to let me live. I want to let me go. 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 Cocoa event. Cafe. I want to let me go. CP. Mama Pe. I want to let me go. Iwaju yẹ lati pọ mo jọ se ah eyin kan lati se kele mo yẹ lo wa mi pe she ti she government house yẹ pẹlẹ anybody emi ati kafi ni ọlọrun a ma se government house lalẹ yọ ọlọrun ma gbọ ko se to le so ah ọlọrun o jẹ ta ma fẹ se government house o se pẹlu nkan to da ọlọrun. Oh no, there are government house. Go ship a look on that daddy. We shall go yama yama. When you buy the boy, yami job, I wako. Many people look at me, but I don't know what I see. Ah, I want to know what you love me for.
da ta la bebe eta ku to ri ke iba eri aboju ero e ba tori mo e ba tori mo se e so Oya ile ti oni Ole ura wa E gbo ewo baba Mo ti ko ti pe O wa sele Aridunu la la biba Aridunu la la biba suma fa o te mi Ekuku ilo jora olo Awon apa to wo ni pa do Justo nani, Justo, I'm a Justo nani, Basu. Eh, eh, you are new. Ose, ala ose, ah ah. Justo nani, Justo, I'm a Justo nani, Basu. Baba gba gonga o lo gba gonga o gba o ja ma so gaga gogo mu ya o mo go ba mo ya ti ko tori po ti de be ri o e ma ba ri ba so ibi o ba lo gba lo o bo ko ga di ko ga ba so eh sisi kini e wo mi mo try go o bi o jo Emi na wa afisu ya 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 Emi alulu iya ilu ya ba Hey olo tu o se le josu Olo tu o se le josu Iba silatu ti mo ni la boyka akorin o entertainer ya Eta tena e o ba ba do Mr. G Eta tena e na mori Capital G Government o janti Government Gọ́ọ̀fẹ̀ ṣé bá so ṣé fújì ṣé bá so ṣé fújì ni kò sí bá so kò sí fújì o ta ló jẹ́ bẹ̀ lásìkò yìí ọlọ́ ọba ṣàkiri jù bẹ́ẹ̀ lọ kò sí tó kan ayé kò kan ayé ayé tí bẹ́ẹ̀ tó fẹ́ mú àṣìná bá wà kò sí tó kan o. O nọmba káwọn èèyàn jẹ lọ sí kọ́kí kọ́kí ẹ bá kí ju bẹ́ẹ̀ lọ àwọn ayé ti mẹ́ẹ̀ẹ́ tó fẹ́ mú ẹ gbàgbé opposition lẹ́yìn tó kù ẹ lọ tó. Tí mo ní bá a sún bá akọrin ni o ẹ ta tẹ́lá ẹ ta tẹ́lá o sì rí power and authority agbára àtàṣe ó di ẹ ṣe pẹ. Entertainer, yeah.